kíkú máa pa ẹ́ Àdùkẹ́ Àdùkẹ́, kàrùn má ṣe ẹ́ Àdùkẹ́ Àdùkẹ́, kíkú máa pa ẹ́ kó lólẹ̀ yí pẹ́, kàrùn má ṣe ẹ́ Àdùkẹ́ Àdùkẹ́. Mo ti mójú ròkun àmọ́ mójú rọ́ṣà, wọn mọ̀mọ́ rẹ níbí rẹ nílé ayé o Aládùkẹ́ o. Mariam dákun mọ́ dágọ́ jọgọjọ ní ọdún ẹ lóde, àìsàn oníkọ́ ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú, wà á dàgbà wà dògbò nílẹ̀ ayé, ikú òjijì wà nípa ìwọ wà ní báwọn kú ní wèrèwé, àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́run ọba. Mariam Àdùkẹ́ o, olóhùn àrìnkìnkìn olóhùn àdùn ni mo ń pèrè lọ́wọ́, iṣẹ́ rẹ̀ wà ní dojúró, ohùn rẹ̀ ò ní há, bẹ́ẹ̀ ni ohùn rẹ̀ ò ní kàn létí aráyé, lògbàlògbà òkú nílò gbẹmọ́gbà, wà á fewu parí, wà á fèrègì jòbì, wà á gbó bí olúgbogbo tí ń gbó, wà á gbó bí olúgbogbo tí ń gbó nílé ayé, iṣẹ́ rẹ̀ wà ní dojúró. Àdùkẹ́ o, wà á mọ̀ níṣe ni ò ní tẹ ojúlẹ̀ mọ́lẹ̀, ìwọ ò wá ní fẹsẹ̀ sílẹ̀ kó wá fẹnu kọ, àtẹ́sí àtẹnu ò ní fi kankan bẹ̀ ẹ̀kọ́ láṣẹ Elédùmarè ọba, ìwọ ò wá ní dẹni àgbégbìn, ò ní tẹ́ bẹ́ẹ̀ ni ò ní tí nílé ayé, wà á dàgbà wà á bẹ́gbẹ́ pé wà á lálùyọ ní lọ́lọ́run ọba. Olórí Àlàbí dákun mọ́ dágọ́ jọgọjọ ni ìwọ ni gbó bẹ́rí fún ọ, mo ní ọmọ yé sọ́tún, mo pé ọmọ yé sósì, mébí wọ́n láàrin gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn, ẹgbẹ́ ò má dàdùkẹ́, orí ẹlẹ́gàn ló fẹ́ ké sí, ńlẹ́ arẹwà lóbìnrin, ọmọ tó dúdú bí ìkóró òsìn, àwòtún obìnrin, àmọ́ lára àmọ́ bí ọjọ́, èyí mẹ́nugún, àbẹ̀yìn funfun díẹ̀ gbọ́wọ́ ni mò ń pèrè lọ́wọ́ o Aládùkẹ́ o. Àdùkẹ́ mi bí wọ́n la dára mọ́ fi ti pa ṣe gẹ́gẹ́ Mariam arẹwà bí ìrẹsọ̀ wọn láyé, olówó Fúnkẹ́ dákun mọ́ gbádùn tí ẹ ò jàre ọdún ẹ lóde, ìwọ ò ní rẹ̀lẹ̀ ó mọ̀ ga ni, àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́, ìwọ ò kú ní kú máa ń bí rẹ̀ lójú, ayé rẹ̀ ò wá ní lórí kodò bí ẹ̀rọ àfàmì, àsìkò rẹ̀ tí ń wá ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú, àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni, ìwọ náà máa jèrè ara rẹ̀, wọn ò kú ní mọ̀sáré rẹ̀, wà á dàgbà wà dògbò nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́run ọba. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀ Mariam jẹ́ ilé o. Àdùkẹ́ olóhùn àdùn dákun jẹ́ ń bá wọn dẹnu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni, mẹ́bí wọ́n lọ́mọ lórí Àfọ̀njá o.